ojiya omogo bi won ba ni won ko ni pa e iwe ma ku boni soro ni pa won mi ma soro repete eni jagun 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 ni eni jagun ni tori mi ki le rowo hori eni ojiya ni tori mi ari ki ade abi amo ko ta la se ni mama mi je ko pe meji o ko ja oro afẹ ko we yan iyaju ya ma fi ya re we mama ti mo ni boju we iwa wo se re wo raye wa you are the best mommy you are the best you are the best mommy you are the best wo awon ta wa bi time of struggle awon ta ri bi ta koju si bi awon wa lo ko ju si e ba mi na ikarin yin ikarin bayi mama je na si bi ti awon omo le oku duro si ta ba fe joye mami ajoye la ni abi amo abi olorun afọ kan so re be ẹyin mama ò ní burú fún ẹ ma nọka ẹkan fi ẹjòye ìwọ ló tọ sí lẹyìn mama àmì ẹ ní rí wàhálà lẹyìn mama àmì ẹ ní dolòsì lẹyìn mama ẹni tí ó kọkọ sọ pé ọwọ ọ̀nà tẹ ẹ bá ń gbà láyé ọ̀nà ọmọ ọ̀nà fún ẹ ẹ ní sẹ́rú ayé o amínà ẹ ní sẹ́rú ayé o amí ẹ̀yin náà ó bí ma o ọmọ náà ó sì sì kẹ́ ẹ̀yin náà amínà ọmọ náà ó sì kẹ́ ẹ̀yin náà amí alábẹ̀ wa muhammad orí ìwúrò ní jẹ́ ti yìí máa bá fẹ́ jó èbó àmì àjòyè rẹ̀ bẹ́ gbogbo wàhálà tí màmá ṣe lórí yín ọlọ́kùnrin yóò dànù láwùjọ bí a mọ gbogbo jama ẹ jẹ ká lè dènà ọrọ. màá ná ká ẹ̀kan fi ẹjòyè ìwọ lóòótọ́ sí. gbogbo ètò ọba ni kò ti na ìka yẹn. ẹni tí ó kọ aṣọ òpin rẹ ọlọrun rí ìka tí mo ní kọ ọnà. ọmọ ó gbẹyẹ nítorí ọmọ ó dára kì í ṣàyẹyẹ wá káyé ìyá tó ní ẹyẹ nítorí mi ó ti gbẹyẹ kó tó kú bí mo kọ́ lé n ó kọ orúkọ rẹ sí i káyé ni kó o wáyé tí n bára mọ́ tó máa gborúkọ rẹ sí i màmá mi ni ẹni ń kó mi tó ń fọwọ́ kò tọ̀ táyé ń gbogbo lọ́kùn ó fẹnu yọkun ní imú mi màmá mi ò ṣe láyé àṣọ ọdún tó wà níjọdún mo bì sí i kò dẹ̀ tó ń bínú mo fà bùbù kan níwájú yà ìta gbangba ṣèwítà náà ló ti kẹ́mi kò jẹ́ ń bẹ́ mi kú ìyá kì í sùn bí òórùn sùn ẹ ò jẹ ká bí a mọ ọrọ á bí a mọ àjọ táyé kó tán fi ràn lẹ bí wọn fi ń kọlé ìyá nígbà ọkọ fún mi ọwọ tẹ ẹ nà lọ kan ìlú ilé tó kọ. ẹ bá wo ìka ẹyọ kan tí mo ní ẹ nà mélòó ló kún un bẹẹ ní ọgbọ mẹsàn mẹsàn yóò wú ẹyin lẹbi. tá a bá ka tẹsẹ mọ 19. nítorí náà ìka ni ẹni kẹ ẹ nà wọ́n tọ́ bá bínú àwọn ọmọ yìí tọ́ ọ̀nà ọ̀rọ̀ rẹ ti di kọ́ máa wù káàkiri. máa wù ẹni tó bá rìn o. máa wù káàkiri wàhálà àti ayé ìdí ẹ̀. ọwọ́ rẹ wọ́n bá àwọn kọ́kọ́ kànga sí àbí. ẹ̀sìn wa na ìka rẹ sí wọn. kàkà sí wọn. a sì súra tó dùn ha. súra tó dùn ha. a sì àdámọ̀ sara. súra tó lè rìn sí wa. gbogbo tó lè mú ìbànújẹ́ wa ẹnìkọ̀ọ̀kan yín ọlọ́run tó lè kún yín sí wàhálà pé ìwọ ọlọ́run ibi àwọn máa ń lọ́wọ́ sí ni ìdí ọ̀dà yìí ọlọ́run sọ̀rọ̀ yín bẹ́ẹ̀. amínà. alábìnrin ẹ̀sìn ní parẹ́ bá yín lára. amínà. ní parẹ́ bá yín lára. amínà. ẹ̀dẹ̀ wa muhammad. amínà. bí a ń gbé sí nílá. ayọ̀rọ̀ amáyọ̀rọ̀ ni wọ́n tó ma wọ́n lé ní ìsàsẹ́jà máa wà dá àwọn òkúta wọn máa kọ ya wọn dàgbà kọ̀lá sọ́ọ́mayọ̀ tí kọ́ búta ọ̀tọ́gbọ́ alámúyẹ jìdí kọ́yẹ tí máa ń bá a wá wọ́n jẹ́ dáka tó náà ń fàdà wọ́n jẹ́ dáka ayé náà ń fà mílá fàámàlíyẹ tí máa bàlá tẹ̀ka wọ́n á má sáyé lábàlá tẹ̀yà wọ́n á má bìnnẹ̀ má tó ọ̀gbìn ká bá dé bisimilá yọ àbájọ́rọ̀ yẹ. Alábùnáṣọ alábàṣọdara wọ́ọ́dà náà kàwùzọ́rọ́ àǹdàdí àǹkọ́dọ̀sọ́ wọ́n fàdà làbàkìtọ́ra fà ìnàmà lọ́sùlì ìṣòro ìnàmà lọ́sùlì ìṣòro fà ìṣọ́ fàdàkìtà fàṣọ fà ìlà rọ́bìtà fàlàgà. lẹ́yìn náà ni wọ́n dà níyà. ẹ dà níyà. Oye báyìí. Ìyọ́mọdé òkú. Ẹ dàda
kíta ló mú náà dá tọ̀dọ̀ rẹ̀ náà. Èmi ọmọ àlàájá kàdíjà. Àrígẹ́. Àrígẹ́. Lè fi sọ tẹ́ ìfún ayé ń fẹ́. Nípa ọ̀dọ̀ tèmi, èmi ọmọ àlàájá wa tó kọ mọ́nú mi. Àbẹ̀jẹ́. Ẹ wí bẹ́ẹ̀ sínú. Ó kọ ìyẹn ni la fi ṣàdúrà. Wọ́n sọ ọkọ ọmọ máa rẹ̀ bò bá mi ní wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o. Ó kọ ìyẹn ni la fi ṣà Ayé ló kọ bàbá, àwọn ìyá ní àmì ni wọ́n bí a fún. Ó kọ́ ní o. Ó kọ́ ní àti ìdíjẹ́ pé fún yẹ kí ni. Mistake mú mi. Ọba lọ́jọ́ àti àmọ́ ọlọ́mọ gbọ́ ọmọ fún ọlọ́mọ. Àmì. Bàbá ní Kásádúrà fún Aláàjà wa Rùkúrọ́yà, ìyá àbàlẹ̀ ẹ̀ náà rọ̀ nínú ògo Ìbàdàn, nínú fáàrí tó jọ́ ọmọ bàbá wà sí àgbáyé làwọn yà, ẹ̀mọ bọ̀ wá. Òkìkí yóò máa gbòkè sí àwọn náà sẹ̀ ní láti Amẹ́ríkà láìpẹ́ yìí ni ọmọ ìjọ jáde ìyá àbàdàn sílẹ̀ nínú sinimá. Bàbá ṣàdúrà fún yín. Wọ́n lọ rọ yóò nígbà àmínú ajá ọ̀kan yà. Àkọ́kọ́ tà ń báńkì. Bàbá ń ké na ọmọ fún wa. Gbogbo àwọn àjàmá náà ní kẹ́ concentrate pẹ̀lú ẹ̀. Ìkàlùkù ní àdàdé wọn ti. Wọ́n àdàkọ ìyá rẹ pẹ̀lú orúkọ rẹ. Orúkọ ìyá rẹ ni ọ̀dá. Ilé ìyáálé yẹn ti jọ máa lè. Ìyá ti bàbá rẹ. Ilé bàbá wọn lè ní wọn máa lè burúkú. Ọ̀pọ̀lọpọ̀ òde ni ìyá rẹ ń lọ tí lọ sọ fún bàbá rẹ. A máa wọ̀ ọ́ kán. Ẹ tó bẹ níwájú rẹ kọ́ ló ń wo ọlọ́run ló ń wò. Ọlọ́run ló ń wò. Bàbá ń ké ẹlẹ́ẹ̀kejì, ọ́ tẹrí mọ́lẹ̀. A tẹrí mọ́lẹ̀ kí ẹlẹ́ẹ̀kejì ni. Láfi kẹ́ ẹlẹ́ẹ̀kejì, tá a bá di ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin ọmọdé òkú, ẹ̀dìmọ́ra yín. Ẹ̀dìmọ́ kẹ́ bọ́ra yín lọ́wọ́. Ẹ̀dìmọ́ra yín kẹ́ bọ́ra yín lọ́wọ́ kẹ́ lóyún pẹ̀lú ara. Ìwọ náà yí ogún ní ẹsẹ̀. Àwọn yòókù náà ká ṣe bẹ́ẹ̀. Má pẹ nìkan lọ́ta rẹ bí o. Àbá má dìjà mọ́. Má pẹ nìkan lọ́ta rẹ bí o. Má dìjà ìyàwó tọ̀dọ̀ bí o. Wọ́n wàá dìjà ìyàwó ní ìyàwó dé. Lájà máa bọ̀ lọ́wọ́ La ilaha illallah.